tí oníkálukú ló ní bó ti ń rìnrìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní ẹ wá wo mi bí ti ń wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́, omi tí ò lọ́wọ́, omi tí ò lẹ́sẹ̀. Wọ́n ní ẹ wá wo mi tí ń wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́ o. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi tí ò lápá, omi tí ò lẹ́sẹ̀. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Láti inú odù Ifá Ejiogbe, òun ni ìtàn yìí ti jẹyọ. Pẹ̀lú bó ti di orin tó jẹ́ wípé ó gbajúgbajà dáadáa láàrin àwa ọmọ kóòtù òjíire. Odù Ifá ọ̀hún wá kì báyìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ babaláwo ogbó ló dífá fún igbó tó ń sunkún póhùn ò létí. Wọ́n ní kí igbó rúbọ, igbó sì wá létí, igbó ń gbọ́rọ̀. Ọ̀rọ̀ babaláwo òkè ló dífá fún òkè. Òkè ń sunkún póhùn ọ̀lẹ́sẹ̀. Wọ́n ní kí òkè ó rúbọ, òkè lẹ́sẹ̀, òkè sì wá ń rìn. Ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀mumu, lọ́tọ̀lọ́tọ̀ là ń folú esun sẹ́nu. Babaláwo omi ló dífá fún omi, omi ń sunkún póhùn ọ̀láàrin. Wọ́n ní kí omi ó rúbọ, omi sì wá láàrin. Ká jẹ̀pà tán ká fìdí ẹ̀ kalẹ̀ koko, díá fún yanrìn tí ń bómi ṣọ̀tá. Yanrìn ní àfilá bóun bá ṣẹ́gun omi ń pé ó lè kápá òun. Yanrìn tẹ̀síwájú, ó lọ ṣoògùn sómi. Oògùn tí yanrìn lọ ṣe lọ́jọ́ kìíní àná, wọ́n pé gbẹ́rẹ́ ni kó fi sin sẹ́sẹ̀. Bó bá ti sin sẹ́sẹ̀ tán, níṣe ni kó fẹsẹ̀ wálẹ̀ kókókó kó lọ bómi jà. Nígbà tí omi ń bọ̀, bómi ti ń ṣí, iyanrìn ò kúrò lójú kan, bẹ́ẹ̀ ni yanrìn ọ̀họ. Wọ́n pé omi débẹ̀ tán lomi bá gbá yanrìn, gbígbá tó gbá, ọgbà lọ sókun, ọgbà yanrìn lọ sọ́sà. Kò sí ibi tómi ọ̀gbá yanrìn dé o. Wọ́n pé omi kí ló wá kù o. Ó pé ẹ bá ń pa àwọn onílù mi, agogo òpóró mi, àrán kìjà, wọ́n fọ̀ pásà rán lójú. Ẹsẹ̀ lọ tọ́, ijó ń lọ fà. Àwọn onílù ń pé ẹ wá wo omi tó wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi tí ò lọ́wọ́, omi tí ò lẹ́sẹ̀ méjèèjì. Ẹ wá wo omi tó wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́ o. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Ní ayé àtijọ́, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí a dárúkọ nínú odù Ifá yìí, ìlú kan ni gbogbo wọn jọ ń gbé. Ṣé ẹ rí igbó, òkè, omi àti iyanrìn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin jọ wà lójú kan náà ni. Àmọ́ ọ̀tọ̀ lórí ìlọ̀rọ̀ oníkálukú, nítorí bọ́rọ̀ bá díjú, ó ní bí oníkálukú ti rìnrìn rẹ̀ kó lè bá rí ojútùú sí ọ̀rọ̀ ara rẹ̀. Lára ojútùú yìí ni oníkálukú fi ní babaláwo kọ̀ọ̀kan, eléyìí tó jẹ́ wípé wọn á lọ mọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Igbó ní babaláwo tiẹ̀ tó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà ni òkè ní babaláwo tiẹ̀ tó jẹ́ ọ̀rọ̀rọ̀ọ̀rọ̀. Babaláwo eléyìí tó jẹ́ ti omi àti ti yanrìn, èyí náà ń bẹ lọ́tọ̀ nínú odù Ifá ọ̀hún. Básìkò bá ti wá tó tí wọ́n nílò kankan, níṣe ni wọn á lọ mọ́ bá ẹni tó jẹ́ babaláwo wọn láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Báyìí ni wọ́n máa ń rí ojútùú sí ọ̀kan ọ̀jọ̀kan ìṣòro tàbí ìpèníjà tí oníkálukú wọn bá ń kojú. Àmọ́ láàárín kan, gbogbo nǹkan lọ déédéé fáwọn kan jà wọ́n kan lọ. Eléyìí ló mú kí yanrìn ó bínú wípé bí ó bá jẹ́ wípé òun tóun jẹ́ iyanrìn, bẹ́ẹ̀ bá fi àgbà fóun ni, kò ṣeé ṣe kí omi máa tàwọn láyà kọ́ máa pòun ò ní nípa lórí ti tòun. Òun àti ta ni? Eléyìí ló mú kí iyanrìn kó gbé ìgbésẹ̀ òdì sí omi. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ń kọ́, ṣé ẹ rí bí omi ti wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́? Ẹni tí a ò bá ti tó ẹ mọ́ ta kàngbọ̀n sí i. Oníkálukú ló ní bó ti ń rìnrìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí odù Ifá ọ̀hún bó ti lọ. Ẹ ṣeun gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Ire o.